Jakọbu orí kejì. Ẹ má ṣe ojúsàájú. Ẹ̀yin ará mi, ẹ má ṣe fi ìṣáájú èèyàn di ìgbàgbọ́ Olúwa wa Jésù Kristi Olúwa ògo mú. Nítorí bí ọkùnrin kan bá wá sí àjọ yín pẹ̀lú òrùka wúrà àti aṣọ dáradára, tí tálákà kan sì wá pẹ̀lú lé aṣọ èérí, tí ẹ̀yin sì bu iyì fún ẹni tí ó wọ aṣọ dáradára, tí ẹ sì wí pé, ìwọ jókòó níhìn yìí ní ibi dáradára, tí ẹ sì wí fún tálákà náà pé, ìwọ dúró níbẹ̀, tàbí ìwọ jókòó níhìn lábẹ́ àpótí ìtìsẹ̀ mi. Ẹ kò wá ń dára yín sí méjì nínú ara yín, ẹ kò wá di onídàájọ́ tí ó ní èrò búburú. Ẹ fi etí sílẹ̀, ẹ̀yin ará mi olùfẹ́. Ọlọ́run kò wá ti yan àwọn tálákà ayé yìí ṣe ọlọ́rọ̀ ní ìgbàgbọ́ àti ajogún ìjọba náà tí ó ti ṣe ìlérí fún àwọn tí ó fẹ́ ẹ. Ṣùgbọ́n ẹ̀yin tí ó bu tálákà kù, àwọn náà kò wá ń pọ́n yín lójú, wọn kò wá sì ń wọ́ yín lọ sí ilé ẹjọ́, wọn kò wá ń sọ̀rọ̀ òdì sí orúkọ rere nì tí a fi ń pè yín. Ṣùgbọ́n bẹ́yìn bá mú olófin nìṣẹ́ gẹ́gẹ́ bí ìwé mímọ́, èyí ni ìwọ fẹ́ ẹnìkejì rẹ bí ara rẹ, ẹ̀yin ṣe dáradára. Ṣùgbọ́n bí ẹ̀yin bá ń ṣe ojúsàájú èèyàn, ẹ̀yin ń dẹ́ṣẹ̀, a sì ń dá yín lẹ́bi nípa òfin bí arúfin. Nítorí ẹnikẹ́ni tó bá pa gbogbo òfin mọ́, tí ó sì rú ọ̀kan, ó jẹ̀bi gbogbo rẹ̀. Nítorí ẹni tí ó wí pé, má ṣe panṣágà, òun ló sì wí pé, má ṣe pànìyàn. Ǹjẹ́ bí ìwọ kò ṣe panṣágà, ṣùgbọ́n tí ìwọ ń pànìyàn, ìwọ di arúfin. Ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ sì máa hùwà bẹ́ẹ̀, bí àwọn tí a ó fi òfin òmìnira dá lé ẹjọ́. Nítorí ẹni tí kò ṣàánú, ilẹ̀ ó ṣe ìdájọ́ fún láìsí àánú. Àánú ń ṣògo lórí ìdájọ́. Ìgbàgbọ́ àti iṣẹ́. Èrè kí ló jẹ́ ará mi? Bí ẹnìkan wí pé òun ní ìgbàgbọ́, ṣùgbọ́n tí kò ní iṣẹ́, ìgbàgbọ́ ni lè gbà á làbí. Bí arákùnrin tàbí arábìnrin kan bá wà ní ìhòhò, tí ó sì ṣe aláìlé oúnjẹ òòjọ́, tí ẹnìkan nínú yín sì wí fún wọn pé, ẹ máa lọ lé àlàáfíà, kí ara yín kó má jẹ tútù, kí ẹ sì yó, ṣùgbọ́n ẹ kò fi nǹkan wọn nì tí ara ń fẹ́ fún wọn. Èrè kí ló jẹ́? Bẹ́ẹ̀ sì ni ìgbàgbọ́. Bí òun kò bá ní iṣẹ́, ó kú nínú ara. Ṣùgbọ́n ẹnìkan lè wí pé, ìwọ ní ìgbàgbọ́, èmi sì ní iṣẹ́. Fi ìgbàgbọ́ rẹ hàn mí láìsí iṣẹ́, èmi ó sì fi ìgbàgbọ́ mi hàn ọ́ nípa iṣẹ́ mi. Ìwọ gbàgbọ́ pé Ọlọ́run kan ní í bẹ, ó dára. Àwọn ẹ̀ẹ̀méjì pẹ̀lú gbàgbọ́, wọ́n sì wárìrì. Ṣùgbọ́n ìwọ aláìmòye èèyàn, ìwọ ha fẹ́ mọ̀ pé ìgbàgbọ́ lé àìsí iṣẹ́ asán ni. Kí a ṣe nípa iṣẹ́ lé Abraham bàbá wa láre, nígbà tí ó fi Ísákì ọmọ rẹ̀ rúbọ lórí pẹpẹ. Ìwọ rí i pé ìgbàgbọ́ bá iṣẹ́ rẹ̀ rìn, àti pé nípa iṣẹ́ lé aṣọ ìgbàgbọ́ di pípé. Ìwé mímọ́ sì ṣẹ tí ó wí pé, Abraham gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún un, a sì pè é lé ọ̀rẹ́ Ọlọ́run. Ǹjẹ́ ẹ̀yin rí i pé nípa iṣẹ́ lé à ń dá èèyàn láre, kì í ṣe nípa ìgbàgbọ́ nìkan? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú, kí a ha dá Ráhábù panṣágà láre nípa iṣẹ́, nígbà tí ó gba àwọn oníṣẹ́, tí ó sì rán wọn jáde gba ọ̀nà mìíràn. Nítorí bí ara láìsí ẹ̀mí ti jẹ́ òkú, bẹ́ẹ̀ gẹ́gẹ́ pẹ̀lú ni ìgbàgbọ́ láìsí iṣẹ́ jẹ́ òkú.